mo ti wà nú kọ́ báyìí tó sọ fún mi náà. àwọn dá mi ló ń jàre ṣé látàrí tí mo ti dúró sí street wọ́n tún júwe kọ́ báyìí fún mi tó wọnú ilé mo ti wọnú kọ́ báyìí báyìí ó kì í ọ̀dà mo ti wà lẹ́nu géètì báyìí. Oya má pẹ́ bíbí. Ìfẹ́ ayé mi má pẹ́ adúlọ owó ní mo kó bọ̀ láti jọ ìṣe ọ̀rọ̀ pé ó easy. Dáminú. Kí mo wò ní mo ọgbà kí ló bọ́lá ọdún ọwọ́ àwọn ọgbà. Ìdè smoke igbó. Ẹ bá yé igi ìtajẹ́ ẹ̀sìn mẹ́ta gbogbo igi ti gbóǹta ẹ̀ máa wú gbogbo ẹ̀ máa wú màá dé bẹ́ẹ̀ èmi ò lè rí bẹ́ẹ̀ máa sọ tèmi. Ikú máa pa ẹ́ láìpẹ́ yìí. Ẹ bá yé gbogbo igi jẹ́ gbogbo igi ẹ̀ wú gbogbo ẹ̀ ń jẹ́ gbogbo ewé ó kébé láyé kájú ọ̀sẹ̀ fàájì bá ṣé kájú ọ̀sẹ̀ fàájì ẹ̀yìn babaláwo rẹ̀ ẹ̀dùn náà ọ̀dọ́ ẹ̀mí gbọ̀ngàn máa aláwọ̀ ká máa dùn fún ní kọ́ńtì yìí máa dùn ní o. It is a pity for you. You dey use your function to play. You dey use your generation to play. You dey whine me. Kí ló fa omi gbọ́ mi tomi ò tó láàrin ìrìn àtọ̀kọ̀ àfẹ́sọ́nà mi. Bá a ṣe ń bí mi nìyẹn, ṣé ọkọ àfẹ́sọ́nà ẹ lélẹ́yìí? Kí bàbá rẹ ni? Kí babaláwo ni bàbá rẹ ni? Bàbá mi lè. Ayé ká. It is a pity for you.